mo ti dúró fẹ́lẹ̀ ó ti ṣe díẹ̀. A lè máa fi picture wa sí inú sẹ́ẹ̀lì yẹn gangan báyìí sìn. Ẹ mọ nǹkan tá a máa ń ṣe tẹ́lẹ̀ ni a máa insert picture, mo wá kọ́ wa bá a ṣe lè shrink ẹ̀ tó máa dúró sínú cell. A nílò gbogbo yẹn mọ́. Tá a bá lọ síbi insert wa tẹ́lẹ̀, tá a bá wá síbi illustration, tá a rí picture, nǹkan tá a máa ń rí bẹ́ẹ̀ ni pé a kò máa fi picture wa síbẹ̀. Ṣùgbọ́n ní ìsìn a ti ní place in cell. Ìyẹn ni wípé picture tá a bá mú yẹn ó máa dúró sí inú sẹ́ẹ̀lì yẹn gangan. Kò tún ṣe yẹn nìkan, a lè lo àwọn Excel function pẹ̀lú picture yẹn. Ẹ tún gbọ́ yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ sí mo wá mú place in cell, mo dẹ̀ tún mú pé inú kọ̀ǹpútà mi ni mo ti fẹ́ mú picture yẹn. Ká sẹ́ kí picture tí mo fẹ́ fún alákọ̀ọ́kọ́ ni jollof rice àbí ẹ jẹ́ ń gbé sí kí n ṣe insert. Ẹ rí i pé ṣe ló dúró jẹ́jẹ́ sínú ibẹ̀ yẹn kò dà mí láàmú. Ká wá sẹ́ pé àwọn picture tó kù iná mo tún lè gbé gbogbo wọn papọ̀ lẹ́ẹ̀kan. Màá wá síbi picture yẹn place in cell, this picture. Màá select gbogbo picture yẹn papọ̀ lẹ́ẹ̀kan náà. Eléyìí ló tẹ̀lé gbogbo àwọn picture yẹn ni mo ti select. Tí n bá ṣe insert, ó máa bá mi tò wọ́n sínú ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ, ẹ tí wọ́n yẹn fi magic. Tí n bá tún wá sí pé mo fẹ́ lo function tí bá mú equals B2, máa wo ẹ mọ̀ pé nǹkan tó wà ní B2 mi ni jollof rice. Ó tún identify image tí mo ṣe enter, ó tún bá mi gbé síbẹ̀ yẹn. A lè ṣe gbogbo eléyìí nínú Excel sìn. Ṣùgbọ́n ká tó lè ṣe Microsoft 365 làwa gbọ́dọ̀ máa lò. A dẹ̀ máa wà ní beta channel insider. A máa lọ síbi accounts wa láti kọ́kọ́ confirm ẹ̀rí Microsoft 365 ni. Ẹ wá wo bí insider yẹn tẹ́yìn bá wà ní preview, ẹ change channel, kẹ́ bọ́ sí beta, ibẹ̀ láyé wà. Ibẹ̀ lẹ ti lè ṣe irú nǹkan tí mo ṣe ń sìn nínú Excel.